Khalifa, Ash-Sheikh Adam Shazili Hasbunallah. Allahu Akbar. Ẹni Ọlọ́run bá tóbi lára ẹ̀ nínú ayé ẹ̀ tó pé Allahu Akbar. Ẹni ó bá rí eléyìí tá a jókòó tì í lọ́dọ̀ bàbá wa Mufti bí iṣẹ́ Ọlọ́run tí kò sí iyèméjì ń bẹ̀ tó pé Allahu Akbar. A kí gbogbo àwọn bàbá wa ní ìkàlẹ̀ látọ̀dọ̀ bàbá wa gbà oníyangí. Ọlọ́run ṣàjàre ẹgbẹ́ o. Àwọn bàbá wa ní Kúkà, Ọlọ́run ṣàjàre ẹgbẹ́. Àwọn afọ wa Mufti Suleiman, Ọlọ́run ṣàjàre ẹgbẹ́ o. Àwọn bàbá wa oníkejì Pàgà láti ìlú Ìlọrin, Ọlọ́run ṣàjàre ẹgbẹ́. Àwọn bàbá wa Khalifa, Ash-Sheikh Adam Ash-Shadhili Hasbunallah. Wọ́n ní ká tọrọ bismillah ta kúlọ̀ Allah ta fún àfáàwà àgbà Mawlana Ash-Sheikh Shadhili. Bismillah kúlọ̀ fún Allah. Bismillah ar-Rahman ar-Rahim. Kúlọ̀ fún Allah ahad. Allah as-Samad. Lẹ́mírí ni wọlé kúlọ̀ wọlé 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 ahad. Bákaná bàbá wa Mawlana Amirul Jaysh. Aláṣepọ̀ púpọ̀ ni wọ́n pẹ̀lú bàbá wa Mufti lénìí. Táwọn méjèèjì bá ń bẹ láyé ni màá bẹ̀ sọ pé inú ẹnìkan ò ní dùn tó wọn nílẹ̀ yìí fún ipò tọ́lọ́run ní bàbá wa Mufti sí lénìí. Kí Ọlọ́run bá ṣàlékún ọ̀fẹ́ fún wọn. Àwọn bàbá Mufti Díaz, àwọn Khalifa wa Hasbunallah, wọ́n ní ká máa dúpẹ́ ká kí ikú eréré. Eréré náà Ọlọ́run ní ijó deri burúkú. Gbogbo ẹni ọba sàmí òun náà ṣe ní eré kalẹ́. Torí pé etí Ọlọ́run gbé fún yìí látilẹ̀ látìpinlẹ̀ lẹ́ẹ̀ ti ń ṣiṣẹ́ bọ̀. Ó ti pẹ́ tẹ́ẹ̀tí ń dájọ. Nígbà tó Ọlọ́run yìí ṣe kó àjọ ẹnì kíní fẹ́ni kejì ọ̀sábò síwájú ẹ̀. Gbogbo àjọ tẹ dáná lọ́nà wa kó fún yìí. Abá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní olùkí àìláyà bàdà ìṣẹ́ àzọ̀wẹ́ bàṣẹ́mẹ́lá. Ní olùkí àìláyà kìtà fún kẹrì mú. Ìnáwó mi ṣùlẹ̀ ìmáàlá o. Wà ìnáwó bísí mi wà ìlera. Bí bàbá wa Suleiman bá dóde bàbá wa Mufti, àwọn náà wí bẹ́ẹ̀ pé ní o olùkí àìláyà kìtà kó ẹ̀mí mú. Kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ wọn, àmọ́ wẹ̀ tí èmi sí lẹ́sùn padà. Ìní olùkí àìláyà kìtà kó ẹ̀mí mú. Torí inú ọ̀gá Mufti, ẹ̀rù pọ̀ ń bẹ̀ púpọ̀.
Allah, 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 Allah